We're not a fan of Diamond FM. Don't touch that radio set. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, data shows violence claims 1,525 lives in 25 years in Nigeria. Court orders arrest of Chief of Army Staff. In business, Nigeria National Petroleum Corporation says 2 billion liters of petrol available. On the foreign scene, South Africa's president faces impeachment threat. In the exciting world of sports, President Muhammadu Buhari declares 21st National Sports Festival open in Asaba. Good afternoon and thank you for joining us for the news on the hour on Diamond 88.7 FM. I am Tobi. Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or on Facebook Diamond 887 FM. We go on a short break now. After that, we'll bring you details of the news. Stay with us. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. You're welcome back. Now the news in detail. No fewer than 1,525 people were killed in election-related violence across the country in the last 5 election cycles, as a report by the Tony Blair Institute has revealed. The institute has also raised fears that the 2023 elections may equally be characterized by serious disruption from violence, particularly by terrorist bodies like Boko Haram and the indigenous people of Biafra, IPOB, and bandits. The electioneering-related violence, coupled with the insecurity ravaging some parts of the country, has heightened fears among voters, the electoral body, INEC, political parties, civil society groups, and even security agencies. On November 17, 2022, the Inspector General of Police, Usman Baba, raised the alarm that the country witnessed 52 violent cases in 50 days, warning that if not promptly halted, the situation could affect the country's electoral processes. Observers say unless efforts are made to maintain peace and ensure politicians respect the outcome of the election, 2023 may see a post-election scenario similar to that of 2011. The Minister of Interior, Rauf Aregbesola, has advised Nigerians to ensure their details in the National Identification Number (NIN) are the same with the data on the application for national passport.
The minister gave the advice today, disclosing that many passport applicants are having serious challenges on how to arrange their names. He noted that any difference will stop the application until it is corrected. And Aregbesola added that his ministry had introduced a tracking mechanism to help applicants monitor the progress of their application. A high court sitting in Minna, the Niger State capital, has issued a warrant of arrest on the Chief of Army Staff, General Farouk Yahaya, for contempt. Also to be arrested include Commandant Training and Doctrine Command Minna, Major General Olubenga Olabanji, for a similar offense. The presiding judge, Justice Halima Abdul Malik, ruled that the order is shuttling Yahaya and Olabanji to be kept in Minna Correctional Custody for contentions of order of the court on 12th October 2022. According to her, the two suspects are to remain in custody until they purge themselves of the contempt. Kwara State Governor Abdurrahman Abdulrazak on Wednesday inaugurated 2 new commissioners and a special advisor amid a minor cabinet reshuffle. Our correspondent Mahmoud Lawal reported that the governor urged the cabinet members to work in tandem with the objectives of his administration, which is to serve the people better. I welcome the new commissioners and special advisor to the cabinet. I urge you all and all other government appointees to be committed to the service of our people. I urge you to be team players and recharge your ministries to deliver better service delivery to our people. Notwithstanding the political campaign season, every minute should be spent to make life more worth living for the people of Kwara State. The governor said his re-election campaign is drafted on verifiable achievements, and the cabinet members should ensure their impacts are felt in various ministries they hold, give assurance to the people. We have taken governance to the remotest corners of our state, and we want to do more. For every lie anyone tells you about us, please point to where we were in 2019 and where we are today. The facts speak for themselves in the health sector, education, opening up of rural areas, gender inclusion, youth and women empowerment, workers' welfare, economic growth, and check all other indices. Abubakar Siddiq Buhari, who spoke on behalf of the new appointees, promised that they will do more to convince the government and the public that they are up to the task given to them. Much has been placed on our shoulders, and it is a common saying that to whom much is given, much is expected. And as much as we are willing to give you this much, that much cannot be given without divine guidance by Almighty Allah. We are going to be committed. We are going to give in our all to ensure that you do not regret your interest in picking us to come and serve in your cabinet. A public affairs analyst has supported the removal of the fuel subsidy if necessary measures are put in place to ensure the gains are duly utilized. The public analyst, who is a top respected educationist as well, Dr. David Eindero, stated this in an exclusive interview with Diamond FM correspondents. The analyst stressed that the country will have enough funds in abundance to facilitate developmental projects that will further complement the efforts of the government to actualize good governance. Dr. Eindero charged the government to revive the dead refineries to allow competition with the imminent Dangote refinery. The government has stated that it will remove the fuel subsidy later next year to boost more funds for the government to achieve developmental goals. News on the hour from Diamond 88.7 FM is reaching you. We go on a break now, after which we'll bring you more stories on the business, foreign
and sports scenes. Stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back. You're still listening to the news on the hour from Diamond 88.7 FM, Ilorin. Now we move on to the rest of the stories, and we pick up from the business world, where the Nigerian National Petroleum Company Limited says it has 2 billion liters of premium motor spirit (PMS), also known as petrol, in stock. According to a statement issued by Executive Vice President Downstream NNPC Limited, Mr. Adeyemi Adetunji, the stock of over 2 billion liters is equivalent to over 30 days of sufficiency. He noted that the NNPC has programmed vessels and trucks to unhindered depots, while massive load outs from depots to states are closely monitored to ease fuel queues. Adeyemi Adetunji added that the recent queues in Lagos and other parts are largely due to ongoing road infrastructure projects around, especially around Apapa and access road challenges in Lagos. On the foreign scene, an independent panel appointed by the Speaker of South Africa's Parliament has found preliminary evidence that President Cyril Ramaphosa violated his oath of office, findings that could lead to his eventual impeachment. Parliament will examine the reports which was submitted yesterday and decide whether to push ahead with impeachment proceedings next week or not. This comes just weeks before an elective conference that will decide if Ramaphosa gets to run for a second term on the governing African National Congress (ANC) ticket at 2024 polls. The president immediately denied any wrongdoing and has not been charged with any crimes. In the exciting world of sport, President Muhammadu Buhari has declared the 21st National Sports Festival open with a charge to all participating athletes to compete fairly, shun all forms of antisocial behavior and the use of performance-enhancing substances so as to come out magnanimous in victory and gracious in defeat. The president, who gave the charge at the Stephen Keshi Stadium, Asaba, Delta State, disclosed that the ceremony is another landmark achievement of his administration in the area of sport development in the country. The president, who was represented by the Honorable Minister of Youth and Sports Development, Mr. Sunday Dare, commended all the stakeholders and Delta State government in particular for working assiduously to deliver a successful festival that the nation can be proud of, calling on other states to emulate them. With that exciting sport report, we've come to the end of the news on the hour. But before we go, here is the recap of the major highlights. Data shows election violence claimed 1,525 lives in 25 years in Nigeria. Court has ordered arrest of Chief of Army Staff. In business, Nigerian National Petroleum Corporation has said 2 billion liters of petrol is available. On the foreign scene, South Africa's president faces impeachment threat. In sport, President Muhammadu Buhari declared 21st National Sports Festival open in Asaba. Did you know that the month of December is best known for Christmas and New Year's Eve, but it's also full of other special reasons to celebrate? Diamond FM says, be generous, feed someone with food, love, or kindness. Happy New Month to you. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM's newsroom number on 0916 062 7526. The news on the hour was edited by Mahmoud Lawal, and I am Tobi Adebisi. Have yourself an amazing rest of the afternoon.
of the world. Log on to our website www.diamondfm.net or download our app Diamond FM on Google Play Store or Apple Store. You're listening to Diamond 88.7 FM, shining supreme. Shine bright like a diamond. Lórí ìkànnì rédíò kan náà pẹ̀lú àgbékalẹ̀ tó tún rú gọ́gọ́ Diamond FM Ìlọrin. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. T-Pumpy concept onílé ìfọkànbalẹ̀ akọ́rẹ́dé àwọ̀lú Ìlọrin gbogbo kú àràgbà wá tọwọ́ tẹsẹ̀ ẹ ṣé àdúpẹ́ àjọṣe wa ò ní bàjẹ́ o ẹ ṣé ralẹ̀ lọ́dọ̀ wa T-Pumpy lówó tí ò gàjàrà lọ àgbà bẹ́ẹ̀ alùbáríkà làwa ń fẹ́ o. Bẹ́ẹ̀ni ìròyìn ayọ̀ láti iléeṣẹ́ T-Pumpy concept onílé ìfọkànbalẹ̀. Àǹfààní gbogbo àwọn tó ń béèrè tó ń sọ pé káwọn tó gbọ́ nípa ìdínwó ilẹ̀ táǹtà ó pẹ́ díẹ̀. A ti gbà láti jẹ́ kẹ́dínwó yóò tẹ̀síwájú títí wọ December 31 òpin ọdún yìí. Ilẹ̀ T-Pumpy tó wà lóko olówó site 1 and 2 àtẹlẹ́ tó wà lókè òyì 399,000 naira péré ni. Èyí tó wà ní Elémèrè tá a pè ní land banking. Tá a lè ra pamọ́ fúnra wa àti fọ́mọ torí ọjọ́ iwájú 199,000 naira péré ni fa. Àfọwọ́kùn ẹni sàdájì owó àbíkẹ́ sẹ́tẹ́lẹ̀ kan náà. Ẹ̀yin ni ẹ máa ṣàfihàn tara ṣàṣà máa bọ̀ lọ́fíìsì T-Pumpy tó wà suit 8 legislative quarters along GD road Ìlọrin telephone 08052888552. T-Pumpy concept developer that cares. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ̀kú ọwọ́ lẹ́nu iṣẹ́ àsìkò oṣù tuntun. Àwọn kókó inú ìròyìn náà rèé. Àkọsílẹ̀ gbé jáde pé rògbòdìyàn ètò ìdìbò mú ẹ̀mí ènìyàn tó tó 1,252 lọ láàrin ọdún 25 nílẹ̀ Nàìjíríà. Ilé ẹjọ́ fàṣẹ nínáwó gan ọ̀gá àgbà àjọ ọmọ ogun ilẹ̀ Nàìjíríà síta. Ìròyìn okòwò iléeṣẹ́ epo rọ̀bì ilẹ̀ wa sọ ọ̀rọ̀ lásọyán wípé bílíọ̀nù 2 lítà epo wà nílẹ̀ nínú àká. Ìròyìn ilé òkèèrè ààrẹ orílẹ̀-èdè South Africa ń kojú ìdúnkokò láti yọ nípò. Ìròyìn eré ìdárayá ààrẹ Muhammadu Buhari ṣíde ayẹyẹ eré ìdárayá àpapọ̀ ilẹ̀ wa ẹlẹ́ẹ̀kọkànlélógún irú rẹ̀ nílùú Asaba. Ẹ ṣeun fún bí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin Tope Animasahun lóníròyìn yín. Ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn àgbáyé wa ní www.diamondfm.net tàbí kẹ́ wò wá tààràtà lórí ìkànnì Facebook ní @Diamond 887 FM. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ láìpẹ́. Ìwọ ló bẹ̀rẹ̀ síbẹ̀ o. Ẹ má mà bínú, kí ni ọ̀hún ti bà mí ńlẹ̀ ni. Ìgbà tó wá bọ̀ ńlẹ̀ ńkọ́, ṣébi tó yẹ kó ṣe gá sínú. O ò tiẹ̀ mọ̀ pé bí esin bá fi lè gbé kinní ọ̀hún tó sì bà lé oúnjẹ lòmíì, ó lè fo ní irú àìsàn ni. Èyí tó ṣe ń ò dá o. Ó yá àfira kó bó ti ṣe kúrò ńbẹ̀ ń. Ẹ má bínú o mọ̀mọ́. Ẹ rí nǹkan, awíwíwí, afọ̀fọ̀fọ̀ pé ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ jẹ́ ká yàgò fún ìwà ọ̀bùn tó bá lè dárùn ohun àìsàn sílẹ̀ láyìíká àti àgbègbè wa. Bẹ́ẹ̀ bá wa kẹ́fẹ́ ẹnikẹ́ni tàbí ẹnìkan pé ó ń dalẹ̀ tàbí ṣe gáàsà yìíká yín. Ẹ tètè kìlọ̀ fún kọ́mọ̀bà fi tiẹ̀ kó bá ti yín torí bí ara lẹni bá ń jẹ kòkòrò tá ò bá wí fún urẹ́rẹ́ rẹ̀ kò ní jẹ́ ká sùn. Ẹ jẹ́ ká yìíká àti àgbègbè wa máa wà ní ìmọ́tótó nígbà gbogbo. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM.
ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Kò dín ní 1,500 ènìyàn tí wọ́n ṣekú pa nínú rògbòdìyàn elétò ìdìbò dé tó wáyé jákèjádò orílẹ̀-èdè yìí ní sáà ètò ìdìbò 5 sẹ́yìn gẹ́gẹ́ bí àbọ̀ ìwádìí tí iléeṣẹ́ Tony Blair ṣe ti fi hàn. Iléeṣẹ́ ọ̀hún tún ti ro ìbẹ̀rù sókè pé ó ṣeéṣe o kí ìdàrúdàpọ̀ gíga kan náà farahàn níbi ètò ìdìbò ọdún 2023 látara rúkèrúdò pàápàá látọwọ́ àwọn ikọ̀ agbésùmọ̀mí bíi Boko Haram, IPOB àti àwọn jàǹdùkú. Àwọn rúkèrúdò ètò ìdìbò náà pẹ̀lú ìmẹ́hẹ̀ ètò ààbò tó jẹ́ rìnrìn ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè yìí ti mú kí ìfòyàgà láàrin àwọn olùdìbò, àjọ elétò ìdìbò, àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn ẹgbẹ́ àwùjọ gbogbo tó fi mọ́ àwọn àjọ elétò ààbò. Ọjọ́ 17 oṣù kọkànlá ní ọ̀gá àgbà ọlọ́pàá ilé wa Usman Baba pariwo síta pé ìṣẹ̀lẹ̀ rúkèrúdò 52 ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí láàrin 50 ọjọ́ pẹ̀lú ìkìlọ̀ pé bí òpin kò bá tètè bá ó lè kó bá àwọn ètò ìdìbò. Àwọn awòye náà fi yé ni pé àyàfi bí àwọn ìlàkàkà bá wà láti ṣe àmúdúró àlàáfíà àti rírí dájú pé àwọn olóṣèlú bọ̀wọ̀ fún àbájáde ètò ìdìbò, irú ohun tó ṣẹlẹ̀ lọ́dún 2011 lè tún yọjú lẹ́yìn ètò ìdìbò lọ́dún 2023. Mínísítà fọ́rọ̀ abẹ́lé nílẹ̀ wa ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti gba àwọn ọmọ Nàìjíríà nímọ̀ràn láti rí pé àwọn àkọsílẹ̀ wọn lórí nọ́mbà ìdánimọ̀ àpapọ̀ ilẹ̀ wa bá ohun tó wà lórí ti ìwé ìrìnnà ilẹ̀ wa mu. Mínísítà ọ̀hún fi ìmọ̀ràn náà síta lónìí lásìkò tó ń sọ pé ọ̀pọ̀ àwọn tó ń ṣe ìwé ìrìnnà wọn ló ń kojú ọ̀pọ̀ ìpèníjà gidi lórí bí ó ti yẹ láti tó àwọn orúkọ wọn. Arẹ́gbẹ́ṣọlá tọ́ka pé bí ìyàtọ̀ kan kò bá fojú hàn yóò dá ètò náà dúró títí ìgbà tí àtúnṣe yóò bá. Ó fi kún náà pé àjọ òun ti ṣáájú ṣe àgbéjáde ẹ̀rọ àtọpinpin láti bá àwọn tó ń tòwé náà mójútó ètò wọn ọ̀hún. Ilé ẹjọ́ gíga kan tó jókòó sílùú Minna ìpínlẹ̀ Niger ti fi àṣẹ ìnáwó gan nìkan síta láti mú ọ̀gá àgbà ọmọ ogun ilẹ̀ ọ̀gágun Farouk Yahya lórí ẹ̀sùn dídẹ̀yẹ sí àṣẹ tó fi mọ́ olùdarí ètò ìdánilẹ́kọ̀ọ́ lẹ́ka àjọ náà nílùú Minna ọ̀gágun Olúgbénga Ọlábánjí fún irú ẹ̀sùn kan náà. Adájọ́ tó ń darí ẹjọ́ náà Halima Abdulmalik dájọ́ rẹ̀ pé àṣẹ ọ̀hún pè fún fífi Yahya àti Ọlábánjí sí àhámọ́ lọ́gbà ẹ̀wọ̀n ìlú Minna fún kíkẹ̀yìn sí àṣẹ ilé ẹjọ́ náà lọ́jọ́ 12 oṣù kẹwàá ọdún 2022. Gẹ́gẹ́ bó ti wí, àwọn afurasí méjì náà yóò wà láhàámọ́ náà títí tí wọn yóò fi ṣe àtúnṣe tó yẹ. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak ti fi àwọn kọmíṣánná tuntun méjì lọ́lẹ̀ lọ́jọ́rú àti olùdámọ̀ràn pàtàkì kan nínú ètò àtúntò ìgbìmọ̀ ìṣèjọba ráńpẹ́ kan tó wáyé. Aṣojú kọ̀ròyìn wa Mahmood Lawal jábọ̀ náà pé gómìnà rọ àwọn ọmọ ìgbìmọ̀ ìṣèjọba náà láti ṣiṣẹ́ tọ àmúṣe àwọn èròǹgbà ìjọba rẹ̀ èyí tó wà láti máa yé aráàlú gbẹdẹmukẹ sí i. Gómìnà sọ pé ìpolongo àtúnyànsípò òun ní àtìlẹ́yìn àwọn àṣeyọrí tó ṣe wádìí àti wípé kí àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún rí dájú pé àwọn ipa wọn farahàn ní àwọn àjọ onírúurú tí wọ́n dì mú láti fún aráàlú ní ìdánilójú. Abubakar Siddiq Buhari tó sọ̀rọ̀ lórúkọ àwọn onípò tuntun ń ṣèlérí pé àwọn yóò ṣe takuntakun sí i láti fi ìdámúṣe àwọn dá ìjọba àti aráàlú lójú wípé àwọn kúnjú òṣùwọ̀n nídìí iṣẹ́ tí wọ́n yàn wọ́n fún ọ̀hún. Lámì ìtọ́ ọ̀rọ̀ ìlú kan ti ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ yíyọ ìkúnpá owó epo bẹtiró kúrò bó bá yẹ kí àwọn ètò sì jẹ́ ṣíṣe láti rí dájú pé wọ́n lo àwọn èrè orí rẹ̀ gẹ́gẹ́ bó ti tọ́. Lámì ìtọ́ ọ̀hún tó jẹ́ àgbà ọ̀jẹ̀ onímọ̀ ẹ̀kọ́ ìwé dókítà David Ẹ̀yìndẹ̀rọ̀ sọ̀rọ̀ náà nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú àwọn aṣojú kọ̀ròyìn iléeṣẹ́ wa. Ó ní orílẹ̀-èdè yìí yóò ní ànító owó fún ṣíṣe àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè tí ó túnbọ̀ kún àwọn ìgbìyànjú ìjọba lọ́wọ́ sí i lórí àmúṣe ìṣèjọba rẹ̀. Dókítà Ẹ̀yìndẹ̀rọ̀ tún pe ìjọba níjà láti mú ìsọjí padà bá àwọn ibùdó ìfọpo tó ti kú kí wọ́n lè máa figagbága pẹ̀lú èyí tó jẹ́ ti Dangote.
ìjọba ti fi yéde pé òun yóò yọ ìkúnpá owó epo lọ́dún tó ń bọ̀ lọ́nà àti mú kí owó rú gọ́gọ́ sí i fúnjọba kí àwọn èròǹgbà ìdàgbàsókè bá lè jẹ́ mímú ṣẹ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ni ẹ̀ ń tẹ́tí sí láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. àwọn ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí fún ìròyìn okòòwò tilẹ̀ òkèrè àti ti eré ìdárayá. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM Shining Supreme. ẹ káàbọ̀ padà bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló ń lọ lọ́wọ́ láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. àwọn ìròyìn ọ̀hún tẹ̀síwájú báyìí. ìròyìn okòòwò iléeṣẹ́ epo rọ̀bì ilẹ̀ wa ti jẹ́ kó yé ni pé bílíọ̀nù 2 lítà epo bẹtiró ló wà nínú àká gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan látọwọ́ igbákejì ààrẹ iléeṣẹ́ epo rọ̀bì arákùnrin Adéyẹmí Adétúnjì. dédé epo tó wà nípamọ́ ọ̀hún lè gbé orílẹ̀-èdè yìí tayọ 30 ọjọ́. ó tọ́ka rẹ̀ pé iléeṣẹ́ epo rọ̀bì ilẹ̀ wa ti ṣètò àwọn ọkọ̀ epo lóríṣiríṣi sí àwọn ibùdó ìpọnpọ tí kò ní ìdíwọ́ nígbà tí àbójútó tó péye wà lórí epo tó ń jáde lọ́pọ̀ ọ̀hún láti àwọn ibùdó ìpọnpọ lọ sí àwọn ìpínlẹ̀ gbogbo kí ìrọ̀rùn lè bá ní lórí à ń tòfin epo. ìgbákejì ààrẹ ọ̀hún fi kún pé títòfin epo tó wáyé nípínlẹ̀ Èkó láìpẹ́ yìí ló wáyé látàrí àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà ṣíṣe tó ń lọ lọ́wọ́ lágbègbè Àpápá àti àwọn ìpèníjà mìíràn. ìròyìn ilé òkèèrè ìgbìmọ̀ kan èyí tí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè South Africa yàn ti ṣe àwárí ẹ̀rí ìbẹ̀rẹ̀ kan tó fi hàn pé ààrẹ Cyril Ramaphosa tàpá sí ìbúrawọlé sọ́fíìsì tó ṣe àwọn ìwádìí ọ̀hún tó lè padà yọrí sí ìyọnípò rẹ̀. ìgbìmọ̀ aṣòfin ọ̀hún yóò ṣe àgbéyẹ̀wò àbọ̀ náà èyí tí wọ́n gbé kalẹ̀ lánàá tí wọn yóò sì sọ bóyá ìtẹ̀síwájú yóò bá àwọn ètò ìyọnípò ọ̀hún lọ́sẹ̀ tó ń bọ̀. èyí jẹ jáde ní okù ọ̀sẹ̀ mélòó kan tí ìpàdé ìdìbò àpapọ̀ kan yóò wáyé èyí tí yóò fi hàn bóyá Ramaphosa yóò lórí ọ̀fẹ́ àti díje fún sáà kejì níbi ètò ìdìbò ọdún 2024. àmọ́ o ààrẹ náà jiyàn ọ̀rọ̀ náà lójú ẹsẹ̀ pé òun kò ṣe àìdára kan bẹ́ẹ̀ ni wọn kò tí ì fi ẹ̀sùn kankan kàn án. ìròyìn eré ìdárayá ààrẹ Muhammadu Buhari ti kéde ṣíṣí ètò ayẹyẹ eré ìdárayá àpapọ̀ ilé wa ẹlẹ́ẹ̀kọkànlélógún irú rẹ̀ níbi tó ti pe gbogbo àwọn tó ń kópa nínú eré sísá níjà láti díje gẹ́gẹ́ bó ti tọ́ kí wọ́n sì yàgò fún àwọn ìwà tó lòdì sáwùjọ tó fi mọ́ oògùn amárayá lílò kí wọ́n bá lè jáwé olúborí tàbí gba ìfìdírẹmi wọn lọ́nà ẹ̀yẹ. ààrẹ tó pe ìpè náà ní pápá ìṣeré Stephen Keshi nílùú Asaba ìpínlẹ̀ Delta fi hàn pé ayẹyẹ ọ̀hún jẹ́ àṣeyọrí mìíràn tí ìjọba òun ṣe lẹ́ka ètò ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè yìí. ààrẹ ọ̀hún tí mínísítà eré ìdárayá àti ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ arákùnrin Sunday Dáre ṣojú fún gbé oríyìn fún gbogbo ẹni ọ̀rọ̀ kan àti ìjọba ìpínlẹ̀ Delta ní pàtó fún ṣíṣe iṣẹ́ láìsinmi àti láìkáàárẹ̀ láti ṣàrídájú àṣeyọrí ìdíje ọ̀hún èyí tí ó jẹ́ àmúyangàn fún orílẹ̀-èdè yìí ó sì ké sí àwọn ìpínlẹ̀ yòókù náà láti ṣe àwòkọ́ṣe wọn. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún kò ní jù báyìí lọ láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin ṣùgbọ́n kí a tó máa lọ àwọn kókó tí a mẹ́nubà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. àmọ́ afọyín wípé àkọsílẹ̀ gbé jáde pé rògbòdìyàn ètò ìdìbò mú ẹ̀mí ènìyàn tó tó 1,000 igba kan àti 52 lọ láàrin ọdún 25 nílẹ̀ Nàìjíríà. bákan náà lẹ gbọ́ pé ilé ẹjọ́ fàṣẹ nínáwó gan ọ̀gá àgbà jọmọ̀gùn ilẹ̀ síta. nínú ìròyìn okòwò a jẹ́ kẹ́ ẹ gbọ́ pé iléeṣẹ́ epo rọ̀bì ilẹ̀ wa sọ ọ̀rọ̀ lásọyán wípé bílíọ̀nù 2 lítà epo ló wà nílẹ̀ nínú àká. nínú ìròyìn ilé òkèèrè ẹ gbọ́ pé ààrẹ orílẹ̀-èdè South Africa ń kojú ìdúnkokò láti yọ nípò. nínú ìròyìn eré ìdárayá bákan náà àwọn afọyín pé ààrẹ Muhammadu Buhari ṣíde ìbẹ̀rẹ̀ ayẹyẹ eré ìdárayá àpapọ̀ ilé wa ẹlẹ́ẹ̀kọkànlélógún irú rẹ̀ nílùú Asaba. kí a tó máa lọ ǹjẹ́ mọ̀ pé ohun tí a máa ń fi ní ìmọ̀lára oṣù kejìlá nínú ọdún jùlọ ní pọ̀pọ̀ ṣíṣe àìsùn ọdún kérésì àti ọdún tuntun
bẹ́ẹ̀ ni ó tún ní ọ̀pọ̀ ìdí pàtàkì tí àjọ̀dún rẹ̀ fi ń wáyé. ọ̀rọ̀ iyebíye Diamond FM tòní rèé, jẹ́ olùfifúnni, fi oúnjẹ rẹ̀ bọ́ ẹnìkan, kún fún ìfẹ́ àti àánú ọmọlàkejì níbi àti ń kéyìn kú oṣù titun. fún ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè yín tí ẹ fẹ́ fi tó iléeṣẹ́ wa létí, ẹ lè kàn sí yàrá ìròyìn iléeṣẹ́ wa lórí nọ́mbà ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526. Mahmood Lawal lólóòtú ìròyìn náà, Tope Animasahun ló tú sí èdè abínibí wa tó sì kà sí tí ìgbọ́yìn. ẹ ṣeun níbi ẹ ti ń tẹ́tí sí wa nìkànnì yín tó ta wọn yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ọjà àtòkòwò tó ń rà mú ńlẹ̀ tí ó ta ìpolówó ọjà ló nílò, bẹ́ẹ̀ sì ni ohun tẹ́ ń wá lọ Sókótó rèé lókun ṣòkòtò yín. ẹ wá polówó ọjà lọ́dọ̀ wa ní Diamond FM lójúlé kejì òpópónà Yídì tuntun Ìrẹwọlédè Ìlọrin ìpínlẹ̀ Kwara. gbàgàdàgbàgàdà nílẹ̀kùn ẹ̀ka ìpolówó ọjà wá sí sílẹ̀ ní Diamond FM Ìlọrin, tàbí kẹ́ ẹ pè sórí nọ́mbà wọ̀nyí 091 292 94332.